oroboya boya mo ti fe bo da lori re ni oda pe o fe mo bo se nlo abi yin si jo tan pe je ko mo eun na ni mo pe egbon hello o ni kini wo bi ati wa ladugbo yin o ni ni ma je ko mo pe mo ti sun tari emi lo ba so ah ma wule le Olori ebi gan won ti awon gan fun awon ti a se fun Olorun gan te wa ya pa yin mo le gan ni so ti wa tan emi ko si wahala egbon se gbo to lori gugu do o ti fun azin kini nkan ti o sele gangan ko mo lo le mo ni koda mo ti e mo to ra eyin awon biscuit gan gan mede dani o ra kan mo wa fun won fufu du si le that's nice emi lo fi yen jo se mo la wa le mi na si ra okay mo si ra nkan lo mo ba dele aburo re mo si kan bayi to senu gungun bayi to ba le mi o le wonu le oni iwo o le wole ile ti re sanwo e ile je pe iwo lo gba be yen egbon mi o gbo ru eri emi na wa drogbon mo wa fa di seyin ko mo pe agbo to fa di seyin o lo mu were wa ni egbon o ma ri were yen o ti ba mu iyawe ati aburo e sowo eje won agbe eje ogbe tan nigba ti mo wa loju ogun emi o yin bo ba awon oja loju ogun ma mu won sowo bayi ni le ro le ona le da ibi ni odo won re isoni waju ki ma tele eleyin isoli waju ki ma tele eleyin okay we just pray se ra won ton bo igbole ni won ki se ko won se were ju wa lo sugbon tori pe se re gbon re won ja yan je ni Ronu e fujo meta e sa babo ko mi o iya kudus o bo se jawole jawabo se mo so bo se je bi fun yin ni ki le ba mi po ta le yin te so fun pe mo jawole bo le fi so mo mi mo gba ti mo wa mo yin ko se ri lo ni mo yin rara ni se mo yin ma binu ta ni awon ti won joko yi egbe re ni egbe re ni onku e mo je onku e ni de ni ta ji se yi ba je onku e se mo be mi se je so a bi tro pe ele ti e ko jo e da mi lo Inshallah ibe. Eni ba o jawole, e re mi lori dogun ke temi. Se mi mo fe ki yin be se wa le abe yin le wole le jawole. Ha fe wa ki. Mo jawole. E jawole. Mi o lo ran so. Iya kudus. Baba ko mi. Bele ku jo meta o. Yes sir. Ko ni buru fun e o. Yes sir. Ko ni ye ele fun e o. Yes sir. Ah ah oju e de re. Yes sir. Ku jo meta. Mo like ki yan wa ki ni ki awo si. Joko. Joko jale o tun kule na nsi won tun complain. Eh iya kudus. Sori ni ile tiwa lagbo ile tiwa Sori won yawo tiwa mi o ba mind loro 70 years old man Tori mi o ri mind ri o mo ni for the first time ni o emi go re igori ijo ti a wa dobale ta wa toro e ni waju ile yin tere fo wa dobale duro si ta ni o na ni o ri ti won ka ba yin o si me o story o ma ba loro bayi kini ori lobe to wa ru sowo to wa mu oko e to le sita ke gba kokoro le lowe ile je pe o lo nso wo e o lo ran je fun e o lo nbo e aya kudus o ko mo du mi lojo e tun ki da ba ka tun o lo lojo o da e tun bi suru Mr. Panama abi ki loruko yin mi o ti e mo ma se re fun le ba o e ni suru ngba te ja wole o introduce mi si yin pe onku o lo ni mo je emi de ni daddy right now se emi kon lo e ke ba soro e ja wole e tu joko a te tin ni ke joko e tu joko o ku die ke to se e tu pa mu so ro se be go e mo mi ni ma wa i do zara mi sin olohun ni jo mo e je mo mo ibra kan sa yi ni mo wo e mo mo wo ni mo wo la gora le o se so jo kana so se be so e mo yi ni o pa yan ri laye mi ma ti pa to gorun eyan wa sibi lati wa pa. Se mo ti mo fi payan, mi o boyan so payan bayi o. Si ba diyan mo fi. Si ba mu yin so. Oda. E je yin agba. Aka sale abi. Nibo. Oda e ma binu. Emi go ti wa calm down. Concentrate. Ma she de mi ati, she don't drag eyin.
ta wa gbe be yen temi lo ba yo leash temi na e je ka solution e kankan la need okay e ma je ka wa to that wa okay to ba je be e se soro ni lakaye ni eh o da mo ti gbo ya ku dis kilo sele gogo e se ma lo mo lo ibu mi ba re sawa ibu eh obi be yo ba ko ma su ko ni da fun don eh ko su ko be o ba su ko ara ma ro ni o su ko o ni ti e su ko won ba ko de soro enu e su ko mo I'm not going to be able to do it. O ti ro mo re last omo igba to mo ese wo yin meji sale ni yin lo ti ri omo re last come again omo mo tun jo mo su maru lo ke wale ni jo si to wa jada lo n wa o a ki to mo ra kuro lo fa la po re pata ni jesus mo ba wa pe mo ni baka na ki ki re it was that sorry to buy phone so ran ki ti o so yin gbogbo ọmọ ẹlẹbi wa ló máa ń lo anki o yes a máa fi ṣàkọni o kò lè jẹ pátá lọ mú anki lè wọn jẹ ń gbọ lacy pants ń gbọ sọrọ náà 70 years old man adọ́mi sódù àbúrò mi kò ní yẹ kò lè yẹ tí bálẹ̀ mú ọdọ sọwọ́ ẹ̀dẹ̀ àgbẹ̀ kí ni kò lè jẹ́ la bọ́lẹ̀ bẹ ti wọlé gbogbo ẹwà ṣe ní kọ́lẹ̀ ṣe járe ẹ̀ dá sẹ́nu gbogbo lára a ní ẹ̀ mọ́jú gbogbo wọn jẹ́ àtẹ̀kọ́ fún òwe rẹ̀ kẹ́ ṣe gbogbo bí ọba lé wọn jáde fún kẹta fún kọ́kọ́ rẹ̀ yòbí mú mú ọba lè mí lọ ìyẹn gbé wo tọ́jú ilé ẹgbẹ́ sọ́sọ́ rẹ̀ pé wọ́n ń lù mí lọ́bẹ̀ tí wọ́n ń lù mí àbọ̀ àbá ni ẹwọ kẹ lẹ́rọ ó dẹ̀ bẹ̀rẹ̀ pé mo ló ti ní jàmẹ́ká tó gbé wálé tàbákà tó fábí jà tó lùmí lọ́dọ̀ mo ló ti rí mo ló ti ní jàmẹ́ká mo bá náà ni o wọ́n mọ̀ ṣé àwọn nígbà tó ní kí n bí léèrè mo bèrè tiẹ̀ òun kún bí oyin nígbà tó máa gbòhun léèrè náà kó wà lọ́kùn bí oyin gan kò gbọ́dọ̀ kù. Èmi ṣé ni màá wí tóun bí adágére mi ò lè máa kun èmi è sọ ọmọ burúkọ lọ́mọ Wilfred kan na Wilfred o ni Jamaica ti mo n jim sọ mo fẹ jọ pe boya ti dami yes aburo mi o wa ile lọjọ ori ro Wilfred lo wa ri bo tun se fẹ mo na mi bi se mo na mi omo egbon mi ni Wilfred to n so yi o to n pe ni Jamaica yi o omo egbon mi ni o wo bo dai dada eh risu se bi aburo lele be ni o se pe jade ni be ni ohun omo mi o go this man to ba ri mi ri o wa aragba lori joko ko ye ko ki agba sebo tori ko mo be le se jelo se fa eyan gidi la wo o mo ra baba yi eyan gidi la wo e wo e ma ja doro ni a ko wa soro ni ko soro sebo ko mo ti mo n lo lori eh ni we e ni eyan ti o da tele soro to fe so to to fe so ki ni do sele ni ojo yen soro dalet ni o lojo ye a wa nle o le po ti eyan ko n ga le ko bi en ti ko kan le ko ri lọba ṣílẹ̀kùn lọba di àwọn ọkù wa ọba ní àwọn béèrè ọmọ mo ní ibo ni ẹ ti ń bọ̀ ẹyin tẹ́ẹ̀rì lọ bí ajá tó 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 pe boyfriend ti iya kudi solo eri o to pa iya le ri a few moments later eh ma kudi sori bi ti aboro de na su kun oya ko oju mi wa ri ko ma ko ti pe ma sori po famu o ni lati su kun mi o fe ka drag oro imo iya kudi ko ni ba je fun e ko ni buru fun e wa se iya kudi su kale tó bá tún tẹ̀mí ọlọ́run ò ní tẹ̀ ẹ́ ṣé o fẹ́ kọ́rọ̀ yìí parí ṣé o rí gbogbo tó ti lọ ó ti lọ ègbé ti lọ eléyìí búló máa yà àwọn wa ń bẹ̀ ẹ̀ báyìí wọn àwọn ọ̀fẹ́ kí lè ń gbà rù á padà kó wọlé o kọ́lá wọlé ẹ̀ o kó lọ ni a kó wọlé padà á dẹ̀ máa yọjú sọ̀rọ̀ ọmọ déédéé kò dẹ̀ ní bàjẹ́ fún yín brọ́dà kò gbọ́dọ̀ bàjẹ́ fún mi ṣé o wá rí ibi tí mo hẹ́ndì ọ̀rọ̀ mi sí kí èèyàn má làágùn jìnnà. I'm Alaida.